يا إمام المسلمين، لا إمام أتبلوي، يا إمام المسلمين، لا إمام أتبلوي، أنت للناس إمام يا سليمان أتبلوي، في صلاتي وصيامي من أسرة أتبلوي. Kọlọrun sanu awon omo Alhaji Sulaiman Imam Atobiloye. Ah ile je kinu ti wa na dun wi pe ah ni baba ki baba. Obasola Abdurrahman. Abdurrahman. Olo wa nilu Epo. O ye ka di gbogbo lati ri ti e. Lodo yin te nbe nbi. Nbe nle. Ah Toyin Babi Muhammad Toyin. Ka di gbogbo ye yi lati gede la to mo mo. Omo mo. Olorun ko kara pa albarika yi. Allahumma amin. Ora tan se fun baba atawon tan ti lo saju won. Ati awon omo atawa ta jabu atawon egbon won kolorun ko ba wa fi sara ba won huwa abudun fil wakuri min suleiman atobiloye munkidu min kulli fashin ya suleiman atobiloye law siwatu min shajaya ya suleiman atobiloye يا ربنا فارحمه في جنتي أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي إمام المسلمين لا إمام أتوبيلوي يا إمام المسلمين لا إمام أتوبيلوي أنت للناس إمام يا سليمان أتوبيلوي في صلاتي وصيامي se te gbon ti won ti se ajibade olohun yo tapin tira kekeke fu awon imam ah eje ka welcome awon na ko si nta fe gbogbo ku ba ku ki lo gbele aye se kini wa to wun le ati ka wa gbo oga gbogbo e ti se oro olohun olohun ala ro olohun ju olohun ma sa ba ke won la ilaha illallah ta يا إمام المسلمين لا إمام أتوبيلوي يا إمام المسلمين لا إمام أتوبيلوي أنت للناس إمام يا سليمان أتوبيلوي في صلاتي وصيامي من أسرة أتوبيلوي هو عبد في الوكول من سليمان أتوبيلوي منقذ من كل فحش يا سليمان أتوبيلوي لو سوات من شجايا يا سليمان أتوبيلوي يا ربنا فارحمه في جنتي أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي وكل من قال قبله في قبره أتوبيلوي الله بابا سليمان اكي كوتي مو كو ele ti mo ko yi mi o ko ni ko pe kin tu emi na to yi ko sasiko a ro mo si se ko ama afa e ti ba nso iwa ti won wu eh eh ah ko le do ton fi wo se mi lapo mo ama la yarudu li mala illa shaytan e ju ni mo ko owo emi o ni ko n ba ni yo ni nigba ton fun e mo mu lo le ko ton fi mlo fun moniya eh moni ri di wa no lai moniya owo temi nko ase ya ti aseyati olofe albarkasi olahun waju olohun awon baba ko ti siwaju
ninu atobi loye ti won ti ku ti won ti ku olohun o ba ke ogun wa la papo alaman waju fun won ninu ile atobi loye olohun sa ba ke ogun la papo amen alaman waju olohun o pe yan fa e ba se ami e ba se ami e ba se ami al fatiha bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ياهوه بابا ياهوه مو تي جيسو هو بلو غولو فتا هو بابا هو تي كيما ياسين هو تي جامان نا يانا هو امبي الله ما سافيا بالكاسي لا لا اله الا الله لله فيكم iṣẹ ọlọrun to nipa daada ọlọrun ba fi tele amen abdurrahman bashola eh sa ba si jamon bismillah ọlọrun abu duroba asan de kale je ta mo ti wa mana mi na help amen o kan emi na nu ese wa si femi na ya ri pe pa wa ti mo so na nu be ni nigba ta si dari awon ni wa si be ni to wa nkale a mo pa won na le ti wa si fun wa inshallah won ti wi lana won ri wi won wi leni won ri wi ko ba dola ai ni ri wi mama bi sade ofun olorun amen apada si buko se ti o le kan allah abele oba fun won olorun mo jo kan won lai lai amen fa hala wa salam ya shaykh al karim mufasiruna amirul waisina fasihunha jamilun nutik ya nabi فَوْسُمَانُ سُلِ جَوَادِ الزَّاهِدِينَ أَتَوَلَى اللَّهُ أُمُرَكَ بِالسَّلَامِ أَمِنْ بِعَافِيَةٍ أَمِنْ لِنَفُوِ الْعَالَمِينَ أَمِنْ إِلَّهِ شَيْخَنَا مُفُوتِي لِعَلُورِ أَمِنْ كَمَلُدِينِ نُورُ الْعَالَمِينَ كَمَلُدِينِ نُورُ الْعَالَمِينَ كَمِدَدِ أَمِنْ ọkan ninu awon imam wa loki ode imam odi agba won na da won mo lo ninu adu awon na odogba won la si ti mo won ti pe amen won na da ko loruko gbogbo alalufa loki ode o la bi toro aye gbàtẹ́ mọ̀ wọ́n fetí kara yín pé ago méjì lálà máa túká ó sì ti kọjá èmi náà má ṣe dìwò yìí bẹ́ẹ̀ bá dàn wò àgbà yọ̀ǹda ni o kì í ṣe kó ṣẹlẹ̀ ńlẹ̀ yín kó wá nígbàlẹ̀ ti dago kan ní atóbi lóye agbọ̀dọ̀ dago kan ní ìta àánà kèsìyàn àní faramọ́ yìí o ètò tí ń bẹ́ẹ̀ lẹ̀ nípa pé a bẹ̀rẹ̀ ìjókòó báyìí lágbo mẹ́wàá a sì fi kọ́ lágbo méjìlá kó darú o eré ẹ̀ náà sì la wà dòní àmọ́ tòní àgbà yọ̀ǹda ni àṣewọ́ látọ̀dọ̀ bàbá ìmáàmú àgbà lókè ọ̀dẹ àti gbogbo alálùfáà tí ń bẹ lábẹ́ wọn. bàbá wa àgbàlagbà mufasiru gbogbo kwara state lágbà wọn lálejò lókè ọ̀dẹ lẹ́nìí bàbá wa fún wọn láàyè bíi wákàtí kan sí wákàtí kan àbọ̀ṣọ́ wa burú jù ni. àti ẹnu wo tí ẹ̀ wá gbàgbà wa dàgbà fún wa gbé bàbá ìníkẹ́ lò wọ́n ní ká ẹ mọ̀ gbogbo òkè ọdẹ tí ń bẹ́ẹ̀ jókòó pé ètò yẹn ò dárú o aago mẹ́wàá sago méjìlá náà ni ó sì wà ń bẹ̀dẹ̀ ní bó ṣe jẹ́ nìyí o ọlọ́mọṣẹ́ àgbàdúrà ọlọ́jàdúrà ó gbà ọlá muhammad rasulillah. a'udhu billahi minash shaitanir rajim. ẹ jẹ́ sẹ́ ami. bisimilahi rahmani rahim. وبه نستعين رب زدني علما وإذ يعمكم بك الذين كفروا يثبتوك أيكتنوك أيخرجوك يا موتى ويمكر الله خير الماكرين. على البركة النبي. نعم. الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد. آمين. وعلى آله وصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين.
آمين. الرحمن الرحيم مالك يوم الدين. مكي بابا إمام. أين نمبر 1 of the citizen. بابا نداكو نمبر 1 دا نو لو اما فميتي بابا لوني. بيبي بابا لي بوكو كانو تو. فرا بي اجي غومينا بابا لينكا. بي اجي بريزيدنتي بابا لينكا. Àwọn bá dìgbà tán bá kọ́rọ̀ síwájú Ọlọ́run ó tò lẹ́yìn ìmáàmù. Bọ́bá tò lẹ́yìn ìmáàmù láyé tó bá dàlì kí á wẹ̀ wọ́n tó tò lẹ́yìn ìmáàmù. Yóò mọ̀nà dé rú kúlà òun ẹ sí ń bẹ ìmáàmù. Fọ́lá ti wí. Bàbá ìmáàmù ọba tó ní kí àgbà ọ́ dà yìí. Wọ́n ti da ìmí náà nù. Torí ìgbẹ́ yìí náà ti ń dàgbà àgbà lọ́ dà yìí. Mẹ́kà sínú ẹ̀ bí ẹ rọ́dọ̀ kẹrin láti mi ti wà nínú bá sínú. Bàbá tànà ń gbà wọn lọ nínú wà sítọ́wọ́ bẹ̀ mọ́ wa. Àgbà da ilé àti yí. Lágbára ọlọ́run ọlọ́run ó sì yọ̀ǹda kẹ́yìn náà dàgbà. Bẹ́ẹ̀ni yín ọba tiẹ̀ wá gùn rárá kẹ́yìn méjèèjì àtẹni ọba fẹ́ràn ayé kẹ́lu 450. Bàbá wa kú nígbà náà àárọ̀ òkú yín ọlọ́wọ́ ayé nínú. Àbúrò àtọ́gbà. Ọba ìdára wọ̀ kún mi lọ. Ṣé bí àmì náà ẹ̀sìn fún wa torí ọlọ́run? Èyí ni kẹ́gbù ní mi ọ̀sẹ̀ hàn fún ọ̀pá wa ni. Ìjọ ìyá àmà náà ni. Nígbàdà kánúwà bèlè dá kánú lọ. Ọba ìmáàmù ẹ lò kọjá bí táwọn àgbàlagbà lè gbé. Àmì. Tẹ̀sí wa yìí ti dáadáa. Ìlú àlàáfíà àti yanjí àti àlékún gbàdúrà látọ̀dọ̀ ọlọ́run. Àti ìta níbi tọrọ fún wa sórí àtẹlẹ ìsìjàmbá lọ́wọ́ sàbàbí kan fún yín. Àtàsìkí tọ́ nara tán torígbà tá lò lọ́wọ́ yìí. Ìjálàfọ́ yìí sí tí ọba sówó. Ǹjẹ́ ìyàwó fẹ́ gbé nìyàn padà díẹ̀ wọ́n lọ bá sàánú èèyàn. Bàbá ìmáàmù àṣàrò dín ní wọ́n tọrọ bẹ́ẹ̀ yìí náà. Ìgbàlagbà tí ilẹ̀ yín wọ́n tọ́ níbẹ̀. Àti àwọn bàbá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Dọ́dọ̀ bàbá tó jẹ́ àkóbí ọba ìmáàmù tí wọ́n lọ yìí. Ọwọ́ kẹ́mílà pé ńgbà tí bàbá wa yìí tẹ̀ ń pe gba ọmọ olókùn mọ́ ló kẹ́kọ̀ọ́ pé àkóbí ọmọ. Àrí àtọ́lọ́wọ̀n ní bàjẹ́ o. Gbogbo ìjókòó àwọn ìmáàmù ni wọ́n jù kó yìí. Dọ́dọ̀ afáwa ìmáàmù wa ní ìdí apá. Síbẹ̀ ni àwọn ni níbí ọlọ́run ọba tó gbẹ fún yín o. Àmínà. Ìwọ́n sì ni wa tí wọ́n jẹ́ sáàjẹjẹ́ mọ́nú ilé kan náà nìyí. N bá pẹ́rẹ́ àmì ló pè ọ̀dẹ́ wọ́n sábẹ̀rẹ̀ pé mo lé yín. Àbí ẹ̀kọ́ ilé àtúbí lóyè lèmi náà ti wá. Ọlọ́run kọjá rí yín pẹ́ o. Àti àjáná sí àgbà arọ́wà sí àgbà àti gbogbo ẹ̀yà yìí mà. Yáyá lọ́mọ sábà dúpẹ́ fún yín o. Ó gbẹ́yìn àgbàlagbà ń lò lọ́wọ́ ọlọ́wọ́ ní ládàá sí yín. Àwọn fún bójú ní tàgbàlagbà máa rí tí wọ́n máa dá ọlọ́run lọ́bi ẹ̀mí gúngùn. Mo rọ̀ ká gbàgbọ́ tá a máa rí ní kílò tó ní a máa bẹ sí ọlọ́run má jẹ sàgbákò rẹ̀. Ẹ má bínú bá àwọn èèyàn sàmí wọ́n bísí ni o. Àmínà. Bàbá wa olórí ẹbí àtòbí lóyè bò kí yín. Ẹ kú ìnáwó. Ẹ kú ìmójútó lé. Màṣá ọlá. Àwọn àgbàlagbà tán kí ilé ìfọyín ẹ̀ ní kámìlọ bá wọn báyìí. Àmì àmì. Ọba tí yóò fún tó àwọn àgbàlagbà rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí yín náà ní lè kú ní pẹ̀lú ògùn ọ̀nà. Àmì. Bàbá wa ṣé àmà ni mo kí yín. Àfọ àwọn olóhùn iyọ̀ tọ́hí ìpínlẹ̀ kọ́sọ́ àyè mo kí yín. Ó fún wa dọ̀dọ̀ gbogbo tí jẹ́ mọ́ ilé àtúbí lóyè. Bàbá wa àrúyà yá mo kí yín o. Mo kí Abdulhamid alága Aminu. Gbogbo àbá Muhammad tọ́jọ́ ti Lagos State branch. Gbogbo branch ta ní Mẹ́kọ̀ọ́ yányá, òwúrọ̀ ní, ìwàyà ní, Sagrosi ní, kọ́dà Takunti náà bẹ́ẹ̀ olùlalága gbogbo ẹ̀. Ọlọ́run ó kára pa ìbọn kàrẹ́ sí. Mo wá darí ẹ̀ sọ́dọ̀ àwọn amọ̀mọ́ wa. Wọ́n fi ti yín kí n pa àwọn ọ̀dọ́. Àwọn àárẹ̀ àwọn ọmọ olókùn. Kálukú yín bá ti wá ìpadà sáyé yín ọlọ́run níjó sòrò.
Amen. Ọlọrun tun fi albaraka si bi so yi si bi bayi lo. Amen. Ẹ mọ wa te se ku fuwa. E mi tara wa so ku lai lai. Amen. Gbe ya ba mo to to e ni so ku omo o. Amen. E mo le ku lati bi odo agba. Lokuni agba lo mi ni. Kari gbogbo yin yin eyin baba Ọlọrun le fi lala si yin o. Amen. Omo won oloku to nbe Ọlọrun ka ra kan albaraka re si. Allahumma amin. La hawla wa la quwwata illa billah. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إذا جت وانيج كوي إلوي إلو البركة إن شاء الله. إلو توان لوفين توان سنت لوفين إن شاء الله. كوسين تجى لوفين كواسين تجى ما تلوفين. أيك الله في فراي سراي لمي. Wọn ki so kan joba ni ilu yi ki so kan oba joba o ba so fin pe mewa la mo bere meji la ni abadide o ga o fi awon laji to yin ko dele wa ni ama so gba ko si bi ti o kari ninu ilu yi te mi na ba n pera mi lo wo ki ode e gboro wa lati re ma wa rufin lai lai Ah, no, you are saying anyone new. In Borowala, Tilori, Allah, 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 Kati wa mbi. Ni la ti se kari kumuno. Tora bi la ti jemwa aro. La tara pa ma gbe program yi mbi olofe. Inshallah. Ai wa te ti bere. O wa imam kolofa. O wa mo loku ni aje ku boro. Se tu ma ti pe to ba di e biru yen. Fikira je rufe. A mo loku ni e pe. Ko se wu ko. E di won mu ke sa wa o. Awa. Awa na aje ku boro. Oye ja lo baba. Gbala fa po ka jump protocol. A ma jump pe pelu itora afirije. Na bo se ri ni e. Pe gugu lu yanya. Afirije a. Inshallah. Adjustment o si ma wa. Be ti fo fi si pe ne bi si ma wa. Na ni o ma lo. Awon gbala gba to ko ala ni ko. Awon na lo ro ka ka da fi ri e. Mo baba to ko ni ile mi. Ti wo so wa je lo pe wa ko wa soro. Awon fa tan yi wa ko la. Wo ni ko lo mo gbagbe lori kadara. Wo jara pati ko na mi. A pe to ko ni olori. Awon si ma lo le ko ala ni ko wa soro. Wa da ajo yori leri won. Wa la je gba tan to bi ran. Abala bi bi atan to bi ran. Baba gba la gba atan to bi ran. Afa gba tadile adabi tadile momene tadile arifina tadile muntakina. Ka di gbugbu awon ilari Olorun do da fa gba se wa limi. Ka di gbugbu awon to gbe Quran wo le ni na. Tun ki le gba won dada won yin ti o tan yin tan be won ju Olorun gbugbu won la ko sinu e. Olorun ba ke gbugbu won si. Baba wa la ji agba won ti dodo. Wa ti dodo e. Di igi won be la. Wa be la dodo e. Alagbaji won ti dodo. Wa ti dodo e. Alijanna ni o fi won. Ni o fi won si. Satia dakuma ba se. Je okan la je ninu ise won. Fa'alu lima yuridu itaba walu ala la se. Baba walu ani adada ninu asre walu ani adada nuje. Gunija iwa nikirami ali una maula goge dele madara. Yeah.
Ẹlẹ́mi ò ní tí ipò tá fi gbàgbé ẹ̀.
Baba yi won royin yes baba dada lo bi mi esi baba yi ni laarin ilu baba yi ni na kan so fe da sto da baba yi ni ko dia ndo ado lo akira mo ko mele keri afa kini sa royin tin je omo loku ibe ko sa mi daku la ma won ma daku omo kan be won e kan ya re bi ya e wa to da nke ko mo je won mo ta ala so ma yin yan loto to alone ya wa be yare ah o wa toju ya yi o toju e toju e toju e toju e fa ya yo san o gbadun momo ti nawo to o wa dijo kan osu omo yi o wa pera re kale lagbaja o na ni dare lo o ki are o tun down o leni kan waju o le kai ya yo ka gba ko bo te ri so do lo si ni afa baba olorun ba yi ko yi ta ba si ko olorun ba pa ko pa ni le batiman abi ba da ri oru pelu ko olorun lo ju ya yi la ilaha illallah ta lo so nu mi tin so ero sinu o tun so jade allah kini abala to fi da yara si meji o ro pe ya ti sun ya gbo ya gbo odi laarin oru ogoya re kan ilo ju yanu e so yanu da ilaha illallah ye ke agbe ya pa lati rule yi ngba to lorun ti ni kibo gbe fun wadi o se olorun ka ara san ibarika amen ogoya pon ke agbe ya pa lati rule yi olorun fe lo so lo si lo mo o try da ilaha illallah ti lo gbona jina beni o kuyan won lo yo ya si yo ya si iya to bipon bi ya bi tin pe ya lo bi ya ba kan ododo kan iya oja iya sole o ma pe ya nja ododo bi ya ba kan ododo kan iya oja iya sole iya oja iya sole bi bi ri apata to won ke bi ya ibagbo ko le so kale fun re allah ah ta pe ya mu lo o pe ya re kari apata e mo loku ani yo ninu yi to ba ko le iti to ko lu iti to wa mo yo je balejo fun wa di olo pupo ada yo je fun laye na tori bi oba wa awon wori o le tenu mo subhanallah baba de lenu wallahi kai allahu akbar kabiro ogo ya kale sibe yo ma lo yo soro o wa da ni yen sibe oni ma mi ese mi ero mi o mo gbianju o ti rai keyi ama o ro gbianju mi o yo ada ro je is be pa yin fun ara mi kan mo gbe yin wa sodo si bi mo lagbara mo ni baba ti wo olohun ko se yin ni baba ti wo olohun elu gbo olohun mi o mo pade bo lati ya la ilaha illallah be ba si ku ni o yo olohun olohun fi yale Olorun ba yi malaika tun para si yan. O ba so kale sodo ya. Iya. Olorun ni kin bi o le ri toro kan meji to ba wo. Iya ni e ba so fo Olorun. Gbogbo bi to mo nba wa bi se lo. Mo fe kin ma ri. Bi se lo. Ti o fi debi ti ba lo. Ha. Olorun o yo nda bi oju be kin ma ri. Kin ma ri kai.
alakoko nu kile keji gbogbo bi to ba wa bi tin lo tin ba soro ko ma gbo wow ko ma gbo ero mi subhanallah qodda bata ti ayi lo maka tin ba ti pe ko si ma gbo ki se to ma ri meji tin fe na wa la ji yoda olo ba si ka sa fi mu ah mba wo mo mo ni tin lo o wa ri ko ma ti si na panama o ti gbo ibi to wa ya si tin lo agba mi awon kini hun ni ah allah baba se wo kilo se ah oni soro o ko ti ya ta ta wa ba da ila fi adi e ya bi awon obirin Mama eba seyin ayo afa ebinu mani won ebinu mani won ebinu tan nkan meta kan bi agbare kan gbodo se tan okay agbare kan soro tan agbare kan ebinu tan agbare kan si jeun tan o wa npe mo ti so mo ti o se ri igbu ni se agbaka nkan de radio ya ba ni o ma mi lo gboja nbi olohun yo ti le parun kini won awon kini o da kini won lo pada o ti sin la ilaha illallah abi amare nu won ma pada bo ona be nko ya si ma pada bo ha subhanallah o mo ni nko yi eh ni ya da ni musina ta ni ko lohun pa so tin mo ni kin pada se ba kada ma bo ma bo wa sa ma bo o ba de bi to rin won wi to ba fe de bi apata ni o wa ni ododo ke ti mo ja ma wu bayi o ri bayi ododo lo fi mo na bi ta ti mo to fi dele subhanallah era wa bi amare ah o ododo lo to Mami njo le ja yi bo le se bo tin gbe nbo le me na nja o kan mi so po para si na la ilaha illallah ah mami eh e ja lo le e ja ma lo le baba gbe ya re baba gbe ya pa ile ya o to dele malaika e to de o lo ko ju to nkan meji to ba wu o ola koko ti mo fe kolo mu se omo mi e okan ni okan na ni ko pe meji mo fe kolo ba so do ma ri toro mo allah o mi la ri je gbe lo kola albaraka je gbe lo ko suri ri je gbe lo allah allah oni keji nko ayak allah malaika adubu tu se fun o oni bi ti bo na bi ti dari bo na nu kini keji oni be mo bele nko ba nsa ma na re toba mana ne ko ni bi ni pon lo so binu ay mana lo je sen to sen ni la ilaha illallah allah wo de ya tin je won ma kan tin se pele kan tin se pele kan iwa na lo si bi an meje e lo da mo mo re si wo lo tu se e to ku de ka to si wo lo baje o wa nfi kan ke kan o wa pe so mo ni wo adon wo la ni midiji ni o wa nfeli o wa nfeli ala tele je a ni pe radio malaika ni ya ya adura gba ko to ma yi se fun ani ko mana ni o si na tele ni o mi si rogun bo lo n ba sa mana re ko ni se be ai la ilaha illallah muhammad rasulullah malaka to ara lo ti gba be allah o wa dale ya wa pe na o di laaro ya pe qalat ya bunayya ya ni re omo mi re omo mi omo mi ana rahilatu emi tin lo o bawule kanjuma ni lo ya o o npe mi family house o saudu leke ya o mama mm ipada pa ipada wa emi ri o pada ipada wa ti wa pade re lojo ti o ti lojo kai ama ojo ko jejo kan ipade re pada subhanallah ni tin lo yi subhanallah walakin de ti bo mo fe wi o e o ma laju o suleman kini ya wi fo mare la tadlim ahadan masa bo sibe masa bo sibe nikan ma je yun o sinu o ko re pala bo sin lagbaja ta ba iroyin e oni ku renu ya ti lo yi pada pada ya iwa se we so mo lo ku ni so mo lo ku lo na o se ti asiko ile wa dide pada lo ko le afura si oba wa se ju olo se dada ni lo ko le e jo ko le ejokore ejokore ko
كما يكاكي أباي حياك الله لا تسلموا أحدا ما سابوا سبينك ما سابوا سبينك ولو دميني نعم ولا تقتب أحدا ولا تقتب أحدا كاي ما بقى أفاي بابا بابا ما تلبولي ما سيصوصو لدي أرودورو ما بقى ما بقى ما بقى سيباجي ما بقى سيباجي نكا ولا تجرح أحدا ما في نبات نكا تجيو ما في نساتة نكا ما في أحنا نبات نكا تجيو سبحان الله ما سيبه Afai. Baba. Wala ro mele keri. Ora le keri tin won so fun. Wala tara nafsaka fawqa ahdin. Ma warare iko jelu mi lo. Ma warare ko je ni kala o. Tori gbogbo mo to ba ri be ti ri. Naam. O si nti jelu mi o wale. O ti foju o pa won ni lo ba. O understand. Ta lo kun be, ta lo kun be. A won lo le se kai si mi tin won wale ban le wa. Tin da won na o so ke baba re ku e won to ku yi si baba re mo tin wi na nu to fi wa wi lenu o so po da fun oja won leyi lo eh o le baru won se mo lebu e ti koja be mo mo gbogbo yo to ba ni to ba de to ba be ni baba re won o wa lo to ka le ku asi kan mi mi won wa won wa won si dada won wa ai dakan won ri o ah ah o so fun po ju won lo ولا ترى نفسك فوق احد فوق احد بابا ولا ترى نفسك فوق احد احد ما غورا لك ودي كلام راهو يا وانا باليورو فكلنا راحلون الله بما تن لو يو لو كي بوكو ولا قد لو ان شاء الله اما كيلو يا لا يفوت المرئه كوليبو Abu sa Suleiman en ton lele pelu Abu si osu Abu sa Suleiman afai baba o tonji eh lele Abu si min iqabillahi eso fun to ne bo mi ya o le bo an mazlumi o ne tara ne keke sagba ko ya abula tara ala eno sabu si fun la wolo o turi la la se mbula la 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 wala dikana anila o le bo anu le bo o le bo kodikana koda o se pe iwo agbina darihi inu lu ta inu lu ta wa lo da foju agbina darihi wo lo ba da funu gbata lu lo agbina darihi ba ti le po won ti wo gbiyan re millions agbina darihi mo ba lo na billion na na agbina darihi posipu olo da funu gbata lu iboba sabu ni bi ya olo o mu fi dan nasi min ma'alumi abiko jafa ka o yo ma sanfa lata mi mati allah o wa sabu si o wa sabu si o le bo o boba ma yala ya ki o ni bombi ya o je pere gidi ya ko adiya so ka le wa si nanu ko adiya ko adiya kan go lo je njo mo yo nu bikoda illa ifi ahade nbe lo ba gbe idajo re si to ba ni kadara o ma gbe ni kan o ba si olohun si be amin la gole o ne kene kan ga amin o le fo mo ya lile to ni ko mo ya wo ni koko diyan amin afai o le pe nke wuli oko wi ni oko diyan amin o le polo se lulu yin oko diyan Beni so wo ni oko de yan wa ati ya ba Aisha afa te ko ni mo gbaduju nu mi ka fi dahari en to n gba afa en gbaduju o lo nu gba ta lo yi afa yi gba fun kada lo lara Allahu ya'lamu ki lo ni tori Olorun pa won ori Olorun pa won lo emi omo ti won kiyan ku erire to si n ku lo leri jo pe erire o ki lo de ato mi lo ye la maka ifo pa de si nga e ku erire Allahu ya'lamu
afa yi oba wa je pupo oba wa je o ba te baje yin o ta ma foju eri to gan se ba ba ti wa to lo ko lo gbele lori Allahu ya alamu ba ma foju eri to lori yo ati kero wa yi ko le ti kan yo Allahu ya alamu omo do melo ni ni emi o ti e wa ma njo na le be na omo do melo ku lo ni omo do melo ni ni na ni October 10 is a 60 years. Let's say you live on one cake, don't say day. October 10 is a 1963. October 10, 1963. And me? That's a 60 October 10. That's a better day, darling. Allah! Oh, yeah, Allah! Have I? Kilo de tay tapu doju eri. E wa tapu doju eri. Olorun ni po to me da so si. Lagbaja won ko bi. Mi o ma sare tele mo lagbaja. Kaka ke ko ma je sese. I'm not in favor.
Okay, when you want to
Kaye le yide. A ni o baba to je ku yi. Omo wa le bo won ki wa ku. Omo wa le. Mama wa tolo ba ti de ridi won kankan o ni ridi won ali ya to da so bi won so awa la to da ali ya to lo ba bi mama wa la ya to lo ali ya to lo o ni ridi won ti o da amin albaraka lan muhammad amin ala subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alayka ya rabbil oban sala oban sala abdurrahman oban sala o ko la ta prod o ni asado afun ya won yawa ai santu olorun ba sanu ko ala fi ara fun awon iya to kunle ya to bi loye na olorun ma ho ali ma matin matiya emi ni kinan jin si o wa do te lo bismillah ila fi bismillahirrahmanirrahim la ila fi quraish fi yahi wa ila tashita wa sayf falyabudu rabb hadha albayt alladhi yata'amahum min jura wa amanahum min khawf subhanak la ilaha illa anta Ora yi Mustafa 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 Taal hu ni gba ti baba nbe lori are o wa na tin toju baba ko ni Fatima Olorun ma sa je mi ru amen Olorun so le se dada amen yenda o ni sa gbako Olorun so ala ma di Olorun ni baje amen o gbe so je Olorun fun oni se ayo amen mo to ba ni je Olorun se mo da Olorun sibe ni amen ayi mo do Olorun inna ataina bismillahir rahmanir rahim Na ko ti ko na si si wa ni mari to ni so ni ko bi mo na foro yin fa n ta wa na fa to la si mo na ina wa ni to wa kan to wa wa ro bla si na si na ra ma no lila fi ko esi na fi mo ni ko shi pa ni so fa li ya bi do ba sal beta a ma ma wa lati di apa wa mo wa le kan eh aburo ya obasola ya balkis 3000 naira won ni ko na ko ma sa ba fori ji baba wa ta tori won joko iya to tele ya balkis o na ni ya najim ana ni 3000 naira gbogbo ti baba wa imamu fi ile olorun ma jo baje ma si ba nu ile ato bi loye je be lati odo basola kar gbogbo awon manu ile to wa daada lo ani ko lo je won ri ko dole bismillah ina ato inaka won na be raba na ta fe se yi foot of time ko wa lati odo baba wa okara baba wa oro idupe so Baba baba to bi loye won la dupa fun Olorun won la ma dupa fun Olorun ope na jo wa ewe nla wa ni gba alhamdulillah rabbil alamin won na ri keke ta le se fun oba to da wa to ta yo ka dupa fun ijoko yi won gbo pa ta wa ti won wa ba wa kedun baba wa to lo wọ́n lẹ́nu kọ̀ọ̀kan wá sojú sí ọjọ́ àti ẹ̀ka lẹ ní o wọ́n bíbí kó ọmọ náà lèyẹ bá wá ni ẹnu wá sojú sí rẹ ni bàbá wa sanu sehu amọ̀gbádùn ẹ̀rọ àbí ẹ̀má dákẹ́ ẹ̀mí gígùn ọ̀pọ̀ àlàáfíà wọ́n láàmà pè yín ní gbogbo ìgbà ẹ̀yin gẹ́gẹ́ fún ara yín ọmọ anulẹ̀ àtòbí lóye ní wọ́n ní bàdá ti ṣe wá sí àwọn ògbọ́ wọ́n ní sẹ́ wọ́n ṣèkó lọ́dọ̀ sheriff dean ọmọ yahoo wọ́n náà wọ́n jọ wà ń bẹ̀ wọ́n ní ẹgbẹ́ ká tó dóńdó náà àwọn ti túká wọ́n ní gòsì ló ló fà á ọlọ́run jẹ́ mi yóò gùn wọ́n ní ẹmọ́ fòkè ọdẹ lẹ̀ bàbá yìí máa ń mú àgbà lókè ọdẹ wọ́n ní ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́nu wa wọ́n ní yẹn dáadáa ni wọ́n bọ́ba mi ti dá wọn nìyẹn lọ́
a le so iwa baba imam tan nibi ti dada wala fola yin a bi toro fun gbogbo yi awon to ku baba imam baba mufasiru kari gbogbo eyan afa la to kede le gbogbo en to wa si bi bayi ateko ni gbogbo aye danu kokan wa ti wa olorun ba da kalu ku era sai ni lorun ola ina ateina wala se bismillah kuli wa olorun fun baba na olorun saba ke won gbogbo ku islam olorun ke won ge won sanu won se de ku sare fun won aya tali kursi olorun saba yanu si won baba wa ra gbadawa ni ga yumba nabi muhammad won gbogbo adura ta ti tolo fun baba wa to lo olorun saba mu la da re ba won yi ta tolo fun alaye olorun saba fun won baba wa sanu shehu ta sanfani lara won olorun se le lase ma ba fi so eso won be la te baba imam baba mufasiru kari gbogbo yin agbalagba ni gale olorun ja ti bo tele kokan na da bismillah alam nashra baba ni ga te wori yo mani ki gbogbo wa ka si ataya kokan ko dele gbin baba wa dele ka fi raba na le olorun je ka lu ko ba le daada atahiyatu lillah zakiyatu lillah tayyibat salawatu lillah assalamu alayka ya nabiy wa rahmatullah wa barakatuh assalamu alayna wa ala ibadillah salihin rabbana atina ajabla wan baba mukadam wan ni ko rabo se seju kale iraba na yi ka tu si adua soki ode ni ga to ba sanu se wa sile yi ere sanbe laye alo ba ni ilu jana bada lo tan ko pe lolohun pe lesa sodo lajo bere ti olohun tu wa pe lesa sodo o ti le ladun ka bayi baba wa sanu shehu e ba wa fi albarika tin be lara yin ati se olohun te gbe dani e ba fi be lo soki ode bada ba tu fi pa ba soki ode oba adonu oba albarika ti o gbe islam laruge olohun ma sa ba se loki ode e se amen amen ami olohun won lo yin oba won lo yan oba wo ngba mi o ke ku jagbe ku kan o ju seri ipo won ba ma da gbe mo ra won lo tesi ni bi yo olohun da ku afi lu ibi olowo da ku tori tesi fun wa lo ba to support islam to gbe islam na gbe lo ki ode lo ma sa yan fun wa o olohun yan fun wa o olohun yan fun wa o ala nabi muhammad ala amina ku wa ne jazo te ni fatu di kan o to lati fi gbede ko lohun yin oba lati barika fun olu ki ode ni bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin آمين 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 يا الله والله لو جوري بي بابا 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 أمو بدوا وانا كل ما سأجوري بي لين كاسي كيو بابا كاسي آمين متى متى لين كنا آمين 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 يا الله سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ما يبقى تبقى تيري تيكي وي فاربا لسولي جوكو أمبا وابعين سوف سيجين تبقى تيري أفاني ما فوقو ديدي كما الله سبحان ربك Alhamdulillah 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 Rabbil Alamin adupe fọlọn a bere pelu bismillahir rahmanir rahim ade pare pelu alhamdulillah Rabbil Alamin gbogbo ta se gbogbo eyan to ba wa atawon to ri lori video na gbogbo won ma testify pe olorun ba wa se ni rorun so kọlọn wa sanu gbogbo wa patapata kọlọn sanu awon mo Alhaji Sulaiman Imam Atobiloye awa na to aje aburo fun won ta wa leyin won atawon egbon ton wa waju won na Olorun se iyanu to da fun gbogbo wa o adupe fun gbogbo awon to wa latukedele a rija a ri ita a ri anything to te disturb gbogbo ta se
adupe lowo Olorun adupe lowo Olorun so mo fe gbe fun Abdul Qadri but kin to gbe fa Abdul Qadri kin sadura pe Alaji ati gbogbo awon egbon won ababuro ton ti koja salukiyamo kolorun ba ke won kolorun ba ge won no la fatia bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin adura tan se fun baba atawon tan ti lo saju won ati awon omo atawa ta jabu atawon egbon won kolorun ko ba fi sara ba won kolorun ko forun ke won ko forun ke won awa ta files ton files aye na kolorun ko sanu wa won ja jiyaku won ja ri adanwo ta fi kuro nu esin tolorun fi wa si kolorun ko pa wa si nu e ko de ji wa si nu e ki gogo wa jo ba na bi muhammad sallallahu alaihi wasallam wole ola wala la hula wala kuwata illa billahi aliyil azim sallu ala nabi karim adupe fun olorun inti olorun ba se ohun lo se inti olorun o ba se eda kan to le se osi njokole wa lolu baba wa suleiman atobiloye imam abere pelu bismillah olorun ni ki jokore ko lo smoothly pelu rorun ba se lo pe ero ma po to olorun tun ni kero tun poju be lo odun kalukun ni won fenu so nti baba na se nun gbese aye won ni daada ile je kinu ti wa na dun wi pe ni baba ki baba olorun wala gugun ti awon eyan fenu so ati nta wa na mo olorun o mo se baba ke se lekun ke fun baba na gugun ti won fi sile pale ninu awon omo ati yawo oba ti o ni ki o fun amo na se amo na won toju baba en to soju osoju be to tun seyin gbogbo awon ore won na ni won ba won wale gbogbo awon ni won gbeyanju daada lori baba won pelu ogoto olorun ati boto awon mo na yo da ise nse oni kaluku won leyin ku baba won ya madun amadun fugun won ni gbogbo oni kaluku ala ti awa lati idayet ati wa adebi pelu rorun baba to so wa de na adebi pelu rorun ipada sibi to ni kaluku ati olorun sa jo je rorun ijokole oku baba wa suleiman lavash lawashi won ele tun se laburo olomo jo se sen kokan o gbogbo awon mo na to wa ni abroad palapata obe lori abdurrahman we kare gbogbo ambassador lati gbogbo yoku na ton wa ni bi ati gbogbo tin ga ru kun olomo sabayo so won opa wahala buru olomo fe si eni kokan won alela ilaha illallah leyin ku baba wa yi oju won ile o daru leyin won olomo dareru olomo dareru olomo daleru ko lo ma le da ni wa na ru ki oro wa ko pada gunle si bi subhana rabbika wabila izati amma yasifun wassalamu ala al-musali walhamdulillahi rabbil alamin sallu ala nabiyyil al karim amal muslimina la imama atubilo yi ya imamal muslimina la imama atubilo yi anta linasi imam ya suleiman atubilo yi في صلاتي وصيامي